àwọn àgbà bọ̀ wọ́n ní tá a bá torí pé inú ń bí wa sọ́mọ tá a gbọ́mọ jù sí ẹ̀rùn tínú wa bá rọ̀ inú ẹ̀rùn ò lè rọ̀. ìyẹn ni pé ká má torí béjò ṣe gùn tó ká sọ pé a fẹ́ tiná bọlé. tá a bá ṣe bẹ́ẹ̀ ó ṣeé ṣe ká sunlé mọ́. àbí mélòó lẹ̀fọn tí ń jẹni lójúgun tí wọ́n wá ń pé ẹ fàdá pa ẹ fọmọrógùn lù ú. bá a bá ṣe bẹ́ẹ̀ ẹsẹ̀ ó bàjẹ́. òun làwọn bàbá wa fi pé bá a bá fọwọ́ ọ̀tún gbọ́mọ wí níṣẹ́ là á fi tòsì fà á mọ́ra. ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ajá tó pakún lẹ́ni ó lè pọ̀ yàbó dọ̀la. ẹ̀ bá mọ̀jì abínú pajá torí pé alábíamọ kì í bínú tán. ọmọ tó ṣe ń tó dùn wá lẹ́ni ó lè ṣe ń tí ó dùn mọ́ wa lọ́la. ọmọ ẹni ò ṣáà ní burú títí tí ká wá lè fẹ́kùn pajẹ́. kókó ọ̀rọ̀ mi ni wípé ká mọ bọ́mọ wa wí ṣùgbọ́n kájó jẹ́ níwọ̀ntún ìwọ̀nsí. ká mọ̀ torí pé inú ń bí wa sọ́mọ ká máa wá fẹnu sọ̀rọ̀ òdì sáyé wọn. ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ẹ̀gà fẹnu kọ́lé ẹnu ara rẹ̀ náà ní fi tù. àti wípé gan-an tọmọdé ò bá mẹ́wẹ́ lẹ́wẹ́ tí ó mọ̀wé lówè nílùkọ́ ní kàn níṣe là á jẹ́wẹ́ sọ́wọ́ ọ̀tún tá a jówè sọ́wọ́ òsì táwa fi méjèèjì hàn pé ẹwẹ́ rè lọ́tún yìí òwèrè ló sì káyé ó mọ̀ bá a gbọ́mọ lù lọ́wọ́ wa káyé ó mọ̀ bá a gbọ́mọ lù lọ́wọ́ wa káwa náà mọ̀ bá a ṣe ọmọ lù. òun làwọn bàbá wa fi pé níjọ́ tọmọdé bá depo nù kọ́là àná òdìjọ́ tó bá tó domi nù. ẹ jẹ́ ń dánu dúró báyìí ná kì í dùn kó pọ̀ ṣókí báyìí ń lọ bẹ oge. tíwọ náà bá jó lólùfẹ́ èdè àtàṣà Yorùbá dákun fọ́lọ̀ mi kó o sì bá ń share fídíò yìí jẹ́ ó kálé kó kákó torí àmẹ́ni tó lè ṣe láǹfààní. àdùfẹ́ ni mí ọmọ ọ̀dọ̀ àgbà àmọ́ bá bọ̀.